ẹni sùúrù ẹ dákun ìbéèrè mélòó ló kù. ibo la ìgbà wọn láì fi bẹ̀rẹ̀. mo ti ṣe méjì. ó kù mẹ́jọ. ẹ jẹ́ mọ ibi tí ń lọ mẹ́jọ. mẹ́jọ. ẹni sùúrù ẹ dákun má bínú. ẹ kà sókè. mo yọyọ kan ó kù méje. ká tiẹ̀ wá ní ó kù mẹ́fà ó kù márùn-ún ó kù mẹ́rin ó kù mẹ́ta ó kù méjì. tẹ́ bá. mo ní ìrètí pé a ní ó tiẹ̀ wá wọ́ọ̀sì tàbí. ó tiẹ̀ wá burú jù a ní kọjá èyàn tẹmú. èwo. ọgọ́rùn-ún ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. ó yá. ọ̀rìnléní ẹgbẹ̀rin ṣe mọ̀ pé ẹgbẹ̀rin ní 800 òjìlélẹ́gbẹ̀rin ní 840 ọ̀tàlélẹ́gbẹ̀rin ní 860 ọ̀rìnlélẹ́gbẹ̀rin ní 880. ìsọ bẹ́ẹ̀ mo ní. ẹ pẹ̀lẹ́. mo fẹ́ ṣe yòókù pẹ̀lú kí n sí fìlà mi. kí ló dé ó yá 880 ẹ sọ. kò sí ní tó dùn mí tó lè tó ṣẹlẹ̀ yìí.